ṣiṣẹ ètò IBC Aquaponics kan, Fidio Ọkan, ọ̀rọ̀ ìṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ wà fún ètò Aquaponics. Síbẹ̀síbẹ̀, àṣeyọrí ni fún àwọn Aquaponics ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti urban àti ti àwọn aquaculture. Lilo IBC kan tí ó ní agbára 275 sí 330 gálọ́nù ńlá tí ó ní àtìlẹyìn nípasẹ̀ fírẹ́mù ìrìn, ìtajà ọ̀nà tí ó rọrùn àti olówó pókú. Àwọn ohun èlò mìíràn wà ní ìrọ̀rùn tó wà ní ọ̀pọ̀lọpọ̀ ilé tàbí àwọn ilé ìtajà ohun èlò. Ní kẹ́tí tí a ṣètò náà, àwọn ọ̀nà ṣíṣe wọ́n ní rọrùn láti ṣiṣẹ́ àti láti ṣe ìtọ́jú. Fídíò yìí dáwọ́lé pé a mọ̀ nǹkan nípa aquaponics, ní pàtàkì ọ̀nà EBB àti ṣíṣan tí a túmọ̀ sí ìṣàn omi àti ṣíṣan. Láti wà nínú omi ní apá kan àkọ́kọ́ àti ní apá kan afẹ́fẹ́ tí àkọ́kọ́ náà. A yóò ṣe àfihàn ìkọ́lé tí àwọn apá kan mẹ́rin tí ètò náà, òjò ẹja, ìbùsùn tí ó dàgbà, siphon bell àti páìpù tí a máa ń lò láti gbé omi náà. Àwọn irinṣẹ́ tá a máa ń lò láti kọ́ ètò IBC náà ni grinder pẹ̀lú gígé abẹ̀fẹ́lẹ́ àti kẹ̀kẹ́ lílò. Rírọ̀ padà pẹ̀lú àwọn abẹ̀fẹ́lẹ́ fún gígé irin tàbí àksọ̀. Bákan náà bí àwọn abẹ̀fẹ́lẹ́ fún gígé plastic. Sábẹ́rì lílò pẹ̀lú ti iye inch bit àti inch ìyò rìn tí wọ́n lò fún irin. Handsaw tàbí tí a túmọ̀ sí àfọwọ́ṣe. Axle PVC pipe ojú omi. Torx tàbí star bit screwdriver. Ìwọ̀n ìkọ̀wé sísàmì sí. Okùn extension. Gígùn etí. Àwọn ìbọwọ́. Ìbo etí. Àwọn gíláàsì ààbò. Scissors. Lubricant tó jẹ́ sílíkọ́ọ̀nì. PVC pipe ti glue. Àpárá sọ́kírí anti-rust ti gray tí ó darapọ̀ mọ́ irin náà. Àti ọṣẹ sátẹ́láìtì olómi àti àwọn pad scrubber fún mímọ. Àwọn ìṣọ́ra ààbò ṣáájú ìbẹ̀rẹ̀ ètò yìí. Ààbò nígbà gbogbo wà ṣíwájú fún ìwọ, fún ẹja àti fún oúnjẹ tó ń ṣe. Ó ṣe pàtàkì nígbà tó bá bẹ̀rẹ̀ ètò aquaponics kí o bẹ̀rẹ̀ pẹ̀lú container tó mọ́. Àwọn container tí a ṣe láti polyethylene ìwo gíga pẹ̀lú chemical tàtún pè ní HDPE lọ dára jùlọ. Kò dẹ̀ tún rí dájú wípé o mọ nǹkan tó wà nínú container náà tẹ́lẹ̀. Àwọn tí ó dára jùlọ ni ìtalọ̀ fún ọjà oúnjẹ. Fún àwọn IBC tí ó ní àwọn ọjà oúnjẹ tẹ́lẹ̀, fọ inú àwọn container náà dáadáa. Lílo ọṣẹ náà ṣe pàtàkì àti rí dájú pé o ṣì fomi náà ṣàn dáradára pẹ̀lú òṣomi. Láti rí dájú pé kò sí ìyọkù láti èrú ìṣáájú. Fún IBC kan tí ó ní àwọn chemicals nínú, tọ́ka sí ìwé data ààbò ohun èlò tí ó yẹ tó tún pè ní MSDS. Láti pinnu bí o ṣe lè ṣe di mímọ́ dáradára.